ìwà pẹ̀lẹ́ tí ń sọjọ́ bí lónìí o. Musina ó ti sọjọ́ èyí náà ọdún ayọ̀ ló sì mọ̀ sí ìlàyé aláwùrọ̀ bí ọba mi ò wá níjó òkun kékeré. Ìgbà ọdún kan ni fún ẹ láṣẹ bàbá mi Èdùmàrè. Mo pẹ́ ẹ bá ń pariwo kéré o torí ìta ni mo ṣe ń pariwo kéré o torí Musinat ló jẹ́ mọ́ pariwo. Ọmọ ẹ̀gbọ́n mi tí kú sọjọ́ bí lónìí. Ó má dàgbà darúgbó ó má dàgbà darúgbó láyé tó wà ìwòye mi àwùjọ péjú ṣe ní láṣẹ bàbá mi Èdùmàrè. Musina mo fẹ́ o súnmọ́ mi níbi o. Ìwà pẹ̀lẹ́ o mo fẹ́ kí ọ bí ológun ẹrú mo fẹ́ kí ọ bí ọlọ́gbọ̀n wọ̀fà mo fẹ́ kọjá lọlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ kúkú lọmọ Ìlọrin Àfọ̀njá ọmọ ẹnu dùn jùyọ nílé mọ́ ilé wá. Ọmọ wùkúwùkù ọmọ wéríwé ẹnu náà kíyìn nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ẹdìyẹ ń yógún ẹdìyẹ ń yọgbọ́n bàbá yín sọ pé ẹdìyẹ ò pọmọre bàbá yín gbẹ́dìyẹ ta ó fowó ra wo awóyẹyìn méjì ó pa kan ṣoṣo bàbá yín wá gbáwó tà ó lọ lè kówó rọ̀ bọ bàbá yín lọ́bọ̀ ń lóṣò bàbá yín wá gbọ́bọ̀ tàtàn o ó kówó rajà bàbá yín lájà òun jẹ mí ó bàbá yín wá gbẹ́jà tàtàn o ó lọ lè kówó rọ̀ yún ǹjẹ́ kọ́yún gúnyán ọ̀yún lòun ò mọyán gún kọ́yún roka ọ̀yún lòun ò mọ káró ọ̀rọ̀ ní bàbá yín bínú sọ̀sọ́ yìí ọ̀n lọ́jọ́ ọjọ́ sí ọ̀yún sì ṣubú lulẹ̀ ò sí ìdomi náà fi ń pé èrò Àfọ̀njá tẹ́ ẹ bá dọ̀yún ẹ̀bù mo èrò Àfọ̀njá tẹ́ ẹ bá dọ̀yún ẹ̀bù sísẹ̀ èrò Àfọ̀njá tẹ́ ẹ bá dọ̀yún ẹ̀bù ọjú ẹrù tó àbáyé tó kú dòdò náà pé lọ́yún ẹ̀yin lọ́ máa sáré inú ẹ̀kọ́ àásá sí ooo. Ọmọ ọ̀kànjọ́ àgbà tí ń sọ̀rọ̀ rẹ̀ èdèwé ọmọ òpó kọrọbítí èyí tí ń bẹ̀ lálẹ́ ọ̀yún òpó kájà kàrọ̀yọ́ àbí ndésù káwáwọ́ ẹni tó lọ́ba jura Musina o òpó ògbọ̀rọ̀ nílé àwọn bàbá yín wọ́n ní ẹjẹ́ àkọ́jú rẹ̀ síná o iná ògbọ̀rọ̀ wọ́n ní ẹjẹ́ àkọ́jú rẹ̀ sómi omi ògbọ̀rọ̀ wọ́n ní ẹjẹ́ àfipọ́tí ọtí ògbọ̀rọ̀ wọ́n ní ẹjẹ́ àfọ́mọ nílé mu ọmọ wo ló wà lé láyọ̀ lé o Àfọ̀njá ògbọ̀rọ̀ ló bá korí ọmọ mọ́ ilé wá sógun ogun náà l'Àfọ̀njá jọlọlọ tí ó padà dé mọ́ ló fi lọ ètẹ́lù Ìlọrin nìlọrin fi jẹ́ Àfọ̀njá ẹnu dùn jù yọ. Eégún wá búra bó o bá dé rí orí o àká wá búra tó o bá dé gbalẹ̀ ọmọdé yìí wá búra tó o bá ọba àyíròpó láyà yìí ọmọ ìgbìyànjú tẹ̀ èyí wá kí nílé yìí bàbá kéèyàn wá nílé yìí rárá ṣe bẹ́ẹ̀ mi mórí kí ilé àwọn ìyá rẹ̀ Àjíṣọlá ni yóò Àjíṣọlá ọmọ kẹlẹ ojú ogun pàpà pòpò àbí ìdígbàjà ọ̀dàjà dájà ìjọ tẹ̀ dájà gbàjà àbò orí ìjọ tẹ̀ dájà rèsí ẹlẹ́rìí ikú ẹlẹ́rìí sọpọ́jà àbàbọ̀ òun ni èsè sọpọ́jà àbàbọ̀ òun ni àgbàjà náà sọpọ́jà àbàbọ̀ òun ni wọ́n wá kó wọn ó diwájú Aláàfin Ọ̀yọ́ ọba Abíọ́dún ọba ní ikú mọ̀ nájà àbàbà rẹ lọ èsè mọ̀ nájà àbàbà rẹ lọ àgbàjà náà mọ̀ nájà àbàbà rẹ ọjà ńlọdì nílò nígbàjà ṣebọ́ ńlọdì ní rèsí ẹlẹ́rìí o Musina o mo pé o máa sọdún èyí náà ọdún ayọ̀ ló sì mọ̀ sí ìlàyé aláwùrọ̀ bí ọba mi ò wá níjó kánjú kú Musina o ọdún yìí ò ní jáṣe mọ́ fún ẹ láṣẹ bàbá mi Òdùmarè ọmọ kékeré ni ọ́ ó dàgbà darúgbó ó gbé ohun rere ṣe nínú ayé ọmọ Ìlọrin Àfọ̀njá mo fi ọmọdé akọ́jọ̀gọ́jọ̀ èní lọ́jọ́ bí rẹ̀.